Àwọn sójà tí wọ́n fi bọ́ǹbù pààyàn rẹpẹtẹ ní Kaduna kí lẹ fẹ́ ṣe fún wọn o? Ọjọ́ kẹta oṣù kejìlá yìí kì í ṣọjọ́ dáadáa fún Nàìjíríà, àgàgà àwọn èèyàn ìpínlẹ̀ Kaduna, nítorí ohun tó ṣẹlẹ̀ ń tún dún bírì ni níbi tí bọ́ǹbù àwọn sójà ilẹ̀ wa ti já láwọn tí wọ́n ń ṣayẹyẹ ọdún mọ̀lúdì lórí, tó sì pa àwọn tó dín díẹ̀ láàádọ́rùn-ún 90 lẹ́ẹ̀kan. Ọmọdé ló pọ̀ jù nù wọn. Ohun táwọn èèyàn kọ́kọ́ rò nípa àwọn afẹ̀míṣòfò tẹ́rọ́rìsì ló pa wọ́n. Àfi ńgbà tí ròyìn jáde páwọn sójà ilẹ̀ wa fúnra wọn wọ́n pa àwọn tó kú náà, wọ́n láwọn ń dọdẹ àwọn afẹ̀míṣòfò kan ni. Àwọn sì ti kojú ara àwọn tẹ́lẹ̀ tó jáwọn oníjàmbá ẹ̀dá náà rí ibi sá lọ máwọn lọ́wọ́. Àti pé ròyìn òfófó tó dé tìgbà àwọn nípa àwọn afẹ̀míṣòfò náà fẹ́ jáwọn tí wọ́n ń ṣayẹyẹ kan gbé ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe sẹ́ẹ̀tì bọ́ǹbù náà sápá ibi tí wọ́n ti rọ́pò èrò, ni wọ́n bá kúkú pa àwọn tó wà ńbẹ̀ lọ rẹ́kẹrẹ́kẹ́. Àṣé kò sáfẹ̀míṣòfò kan báyìí ńbẹ̀, àwọn aráàlú náà ni wọ́n pa. Gẹ́gẹ́ bọ́gá àwọn elétò ààbò ilẹ̀ wa ti sọ páṣìṣe ni. Gbogbo ọmọ Nàìjíríà náà ni ó gbà páṣìṣe ni. Àfi tí ìjọba tó láwọn fẹ́ ṣèwádìí bá rí nǹkan míì hù jáde nípa ohun tó ṣẹlẹ̀ náà. Ìjọba ti lérí pé gbogbo àwọn tí wọ́n bá wà nídìí ọ̀rọ̀ náà, tájé bá ṣí mọ́ wọn lórí pé mọ̀nàmọ́ná kan tọwọ́ wọn jáde, àwọn ò jẹ́ kí wọ́n fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ nígbà táwọn bá dòrú mú wọn. Ṣùgbọ́n kó tó dìgbà tíjọba ó parí ìwádìí tiwọn, àṣìṣe náà làwọn pàápàá kọ̀rọ̀ náà sí. Báwọn sójà Nàìjíríà bá ṣàṣìṣe, ó yẹ káwọn ọmọ Nàìjíríà dáríjì wọn kíá ni. Ṣùgbọ́n yẹn ṣeé ṣe tó bá jẹ́gbà àkọ́kọ́ nìyí. Àṣìṣe àwọn sójà ilẹ̀ wa ṣẹ̀ ń pọ̀jù lórí ogun àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń jà yìí. Kò sì sígbà kan tí wọ́n ṣàṣìṣe tí púpọ̀ ẹ̀mí ò ní lọ sí i. Wọ́n ti kọ́kọ́ pa àwọn kan pẹ̀lú bọ́ǹbù bẹ́ẹ̀ ní Sàkó tó kù ní Borno. Wọ́n pa wọ́n lábúlé Ran, wọ́n pa wọ́n ní Mainok, wọ́n pa wọ́n ní Safana, wọ́n pa wọ́n ní Sububu, àtàwọn àdúgbò míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn sójà náà ló sì ń pa wọ́n. Bí sójà ò bá sì pa wọ́n, àwọn ọmọ ogun òfurufú ló máa rán wọn sọ́run. Níbi ikú wọ̀nyí, àwọn ológun Nàìjíríà fúnra wọn ti pa àwọn ọmọ Nàìjíríà tó lé ní 400. Mísítéèkì náà wọ́n sì ń pè. Ṣùgbọ́n àṣìṣe yìí ṣẹ̀ ń pọ̀ jù. Ṣáwọn kan wà nínú iṣẹ́ ológun tí wọ́n mọ̀ọ́mọ̀ firú àṣìṣe báyìí dá wàhálà síjọba lọ́rùn ni. Àbáwọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn afẹ̀míṣòfò. Ṣàṣìṣe yìí ń wáyé nítorí àwọn ológun wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ òmọṣẹ́ náà dáadáa tó ni. Àbí wọn ò tiẹ̀ kojú òṣùwọ̀n rárá. Ṣáwọn àṣìṣe tá à ń wí wọ̀nyí ń wáyé nítorí àwọn kan wà nínú àwọn ológun yìí tínú ń bí báwọn ọ̀wà kan wà nínú iṣẹ́ sójà tí ò dáa. Àwọn ò sì lè máa fi tara tọkàn ṣiṣẹ́ níbi tírú àwọn nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ ni. Abo kan wà àwọn kan kí wọ́n dojú ìjọba yìí bolẹ̀ ni. Àwọn ohun táwọn tí ó bá ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ ní lọ́kàn rẹ̀, kí ìwádìí náà lékún, kí wọ́n sì lè má bọ̀ gidi tó ṣe é mú ṣiṣẹ́ jáde. Lóòótọ́ làwọn kan ti ń halẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tí kálukú sì ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Èèyàn ò lè bá wọn wí rárá o, nítorí ohun tó ṣẹlẹ̀ náà pani lẹ́kún gidi. Nítorí ibi tí ikú bá ti ń pa àwọn ọmọdé, tó ń pa àwọn obìnrin abiyamọ, ká má tí ì wá sọ tàwọn bàbá àtọkọ wọn, irú ìlú bẹ́ẹ̀ yóò dahoro. Àwọn èèyàn tó bá kù tí ò kú ńbẹ̀ yóò jìyà. Bẹ́ẹ̀ níjọba kan ò ní ríṣẹ́ ìdàgbàsókè ṣe ládùúgbò wọn. Ohun tọ́rọ̀ náà ṣe ká gbogbo ayé lára rẹ̀, tó sì káwọn èèyàn lára. Àti pé ṣẹlẹ̀ náà kò páwọn ológun wálé. Pàápàá ńgbà tó ti dohun tó ń ṣẹlẹ̀ léraléra. Àwọn Boko Haram àtàwọn afẹ̀míṣòfò tó kù ó máa fàwọn èèyàn wa àtàwa náà ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n á lọ́lọ́run ló bá wọn mú wa. Ìyẹn ló ṣe jẹ́ pọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe kékeré. Ìjọba ò gbọdọ̀ fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú rárá. Eléyìí ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ọ̀nà tírú òfin ní ṣẹlẹ̀ mọ́ láéláé la gbọ́dọ̀ wá rí. Kí ìjọba ṣèwádìí tó kún, kí wọ́n sì mọ ohun tó fa mistéèkì àwọn sójà ńgbà gbogbo tí wọ́n fi ń pa àwọn ọmọ Nàìjíríà kiri. Bí wọ́n bá rẹ́nìkan tó hùwà àbàjẹ́ lóòótọ́, kí wọ́n fìyà ńlá jẹ kó lè jẹ́ kìlọ̀. Bí wọ́n bá sì ríbi tó jáṣìṣe ìjọba fúnra wọn ni, kí wọ́n yà tètè díbẹ̀ pa. Kódà kó jẹ́ níbi táwọn èèyàn bá ti jàjàrí bí bọ́ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò, kó tún jáwọn sójà tiwa fúnra wọn ni ó pa wọ́n. Àdánwò burúkú gbáà ni o. Àjálù burúkú léyìí. Kọ́lọ́run má tún jẹ́ ká rírú ẹ̀ mọ́ ńlẹ̀ wa. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.